Awuzubillahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ẹ̀yin èèyàn mi ṣó ń roll tó adúpẹ́ fọ́lọ́run fún wákàtí. Mo ṣe fídíò kan níjọ́ wo, mo sọ pé agbára idọ̀, mo wá ní part 2, mo wá ní tò. Ẹ̀yin gédọ̀gédọ̀ ẹ stop ẹ mọ́ gédọ̀ mọ́ because nǹkan tẹ́ ẹ gé fún kò work, it's not working. Tó ní ló bá yá o, ní èèyàn kan bá challenge mi o. Ló bá ní ṣe bí islamically ni, ṣe bí kinní kan ni. Tẹ́ bá sọ pé islamically ni ẹ ti cheat àdínì wa. Islamically kọ́. Torí pé kíni? Circumcision ó ti wà kí Islam tó wà. Nínú gbogbo Al-Qur'ani yẹn bó ṣe tóbi tó yẹn kò síbi tí wọ́n ti mention circumcision. Èèyàn kan tún wá sọ fún mi pé ṣé bí wọn ò mention salati, ẹ má jẹ́ k'Ọlọ́run bínú. Ẹ ka Qur'ani yín dáadáa. Salati how many times tí wọ́n kọ́ bẹ́ẹ̀ ṣe tí wọ́n ṣe gan inú Al-Qur'ani ló wà. Àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ tí Ọlọ́run sọ ní different verses. Ẹ lọ check Suratu Bakara verse 238 ẹ máa bá ń bẹ̀. Ẹ lọ check Suratu Al-Mumini, that is Quran 23 verse 1 ẹ máa bá ń bẹ̀. Suratu Bakara yẹn Quran 2 ni, Quran 2 verse 238 kò séèyàn tó lè kà á. Ẹ má fi sàlátì ìwé mutilation, ẹ má fi wé. Wọ́n ní èèyàn kan wá sọ fún mi pé ó ní sunna ni. How many times ni Anabi Muhammad sallallahu alaihi wasallam ló mention female mutilation tí wọ́n report ẹ̀ bẹ́ẹ̀ nínú hadith? How many times? The only time tí wọ́n mention ni pé ìgbà tí Anabi tó ń bèrè lọ́wọ́ obìnrin pagan kan, because àwọn pagan ló mọ̀ ń ṣe láyé ìgbà yẹn. Anabi ń bèrè lọ́wọ́ obìnrin pagan yẹn pé ṣé o ṣì ń ṣe fún àwọn èèyàn, because obìnrin yẹn ń ṣe bí business ni, ṣé o ṣì ń ṣe fún àwọn èèyàn? Ó ní is it forbidden? Anabi wa sọ pé rárá, pé it's allowed. Àmọ́ bí wọ́n ṣe report hadith tó, àwọn èèyàn, àwọn caliphate Ọlọ́run, àwọn èèyàn ńlá Ọlọ́run tó fi report hadith tó, àwọn tó súnmọ́ Anabi wọ́n ṣe report gbogbo ìgbésí ayé àtàwọn ọ̀rọ̀ Anabi ńgbà yẹn. Àríbi tí wọ́n kọ pé àwọn female families Anabi Muhammad sallallahu alaihi wasallam kankan ṣe female mutilation. Anabi Ibrahim Abraham ó tóbi ẹni Ọlọ́run, ẹni ìyè, ẹni ìkẹ́, bàbá mi o, bàbá mi ńlá. Bí wọ́n ṣe sọ̀rọ̀ wọn tó nínú Al-Qur'ani, wọn ò sọ nípa circumcision wọn tí wọ́n ṣe. Torí pé Ọlọ́run sọ wípé gbogbo nǹkan tó ń ṣe dáradára ni, ẹ má fi kún, ẹ sì má yọ kúrò ńbẹ̀. Tẹ́ bá ti wá ń sọ̀rọ̀ circumcision yẹn, ibo ni ọ̀rọ̀ Ọlọ́run ti wá gbé jáde pé gbogbo nǹkan tó Ọlọ́run sọ dáradára ni? Circumcision is a borrowed course. Àwọn Shafi, àwọn Ambali, àwọn Hanafi, school of Islam, àwọn Shafi, àwọn ni wọ́n compulsory female circumcision. Wọ́n dẹ̀ àwọn kìíní dẹ̀ ló practice kìíní yẹn dáadáa. Àwọn Yemen practice ẹ̀, àwọn Qadisiyan àwọn náà practice ẹ̀ dáadáa. It is a borrowed law. Kò kí ń ṣe Islam ló gbé kìíní yẹn wá. Nínú hadith tí mo tó showcase tó tára tó fara pẹ́ mọ́ wọ́n sọ̀rọ̀ circumcision nínú hadith yẹn. Ó ní ìgbà tí Anabi Muhammad sallallahu alaihi wasallam tó béèrè lọ́wọ́ obìnrin yẹn pé ṣé o ṣì ń ṣe iṣẹ́ yẹn? Obìnrin yẹn wá dáhùn pé ṣé is it forbidden? Anabi wa sọ pé rárá, it is allowed. Anabi wa sọ wípé tó kó wá kó ń kọ́, because káwọn àwọn kan wọ́n mọ́ gé deep, kò yẹ kó mọ́ gé deep. Ṣé ayé ìsìn gan ṣáà rí wọ́n ti ń gé deep? It's not ìgbà tó rọ ẹ̀yẹn wọ conversation yẹn ẹ rí pé kò compulsory, it's an obligation. It's not obligation, it's not obligatory, sorry. It's just wọ́n recommend ẹ̀ nígbà yẹn náà ni. Àwọn nígbà yẹn wọ́n sọ pé ó mọ́ beautify face, wọ́n sọ wípé ó mọ́ jẹ́ kọ́kọ́ wọn ọ̀nà wọn, you understand? Ó dẹ̀ mọ́ reduce pé bí obìnrin ṣe máa urge fún the sexual relation àbí sexual desire, pé kó curb sexual desire obìnrin. So kíní tí wọ́n dẹ̀ ń ṣe yìí nísìnyí ó ti ń cause problem. Ọlọ́run sọ wípé nǹkan tó bá máa dààmú yín ó ti dààmú òun náà. Nǹkan tó bá máa dààmú yín ti dààmú òun.
ẹ má nira yín lára, nǹkan tó bá máa discomfort yín ó ti discomfort o, ẹ má don't endanger your life. Ìkan tó bá wù ẹ́ ó wù Ọlọ́run provided tó kì í ṣe sin. Ẹ̀sìn ìsìlámù ìmọ́tótó ni, nítorí ẹ̀ ni àyè fi gba ti male circumcision. Torí tí ọkùnrin ò bá ṣe báwo ló ṣe fẹ́ rí, tí ọkùnrin gan ló beautify jù, èwo tó obìnrin bá ló ṣe beautify sójọra wọn ni, ìyẹn alákọ̀ọ́kọ́. Number 2, tí ọkùnrin tí wọn ò bá gé ìdọ̀tí máa á síbẹ̀, kòkòrò máa á síbẹ̀, wọ́n máa hún ní hàù. So ó better kí wọ́n gé títọ́ ọkùnrin. So òun ni òyìn àyè yẹn fi jáde pé nǹkan tó bá ti wù ẹ́ ó wù Ọlọ́run provided tó bá ti ṣẹ̀ṣẹ̀ tó ti endanger your life. Ọlọ́run sọ nípa circumcision Ọlọ́run sọ nípa circumcision obìnrin sì endanger life wọn. Kí ló dé tẹ̀ fi ní jáwọ́ ń bẹ̀? Èyàn tó bá sọ wípé islamically ni ó fi cheat àdínì mùsùlùmí, torí Ọlọ́run sọ wípé ẹ má fi kún ẹ sì má hàdì, gbogbo nǹkan tó ń dá dáradára ni Ọlọ́run sì ló ọ̀rọ̀ Ọlọ́run ni ọ̀rọ̀ Kùránì, ẹ má fi kún ẹ sì má fi yọ, kò sí circumcision nínú Kùránì. Àwọn èèyàn kan tó wá lọ fún àwọn béèrè lọ́wọ́ èmi pé ṣé bí sàláàtì ò sí nínú àlùkùránì, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, àwọn tó ń sọ ò ṣe mùsùlùmí, wọ́n tó ń sọ ò ṣe mùsùlùmí. Wọnú àwọn verses wọ̀nyẹn, oríṣiríṣi súrà, mọ́ wọnú verses. You have to read inside, you have to read àlùkùránì láti mọ̀ pé sàláàtì wà ń bẹ̀. Ẹ lọ súratu Bákàrà, ẹ rí sàláàtì ń bẹ̀. Ẹ lọ sí Al-Mumini, ẹ rí sàláàtì ń bẹ̀. So many verses. Ram, ẹ rí sàláàtì ń bẹ̀. Bani, ẹ rí sàláàtì ń bẹ̀. So many verses, so many Quran. Nínú verses wọn yẹn, ẹ rí sàláàtì ń bẹ̀. Ẹ kò jọra wọn. 5 pillars of Islam. One of the 5 pillars of Islam ni ìrun kíkí. Ìwọ tó kírun ó ṣe àlùkùránì, ó ṣe mùsùlùmí. Ṣé o gbọ́ pé àwọn tó dábẹ́ ò ṣe mùsùlùmí ni? Tó bá jẹ́ pé ó pọn dandan bí ìrun ni, ṣé àwọn nọ́ọ̀tì ṣé wọ́n gbà káwọn mímọ́ mọ̀ ṣe? Tó bá pọn dandan ni, ṣé wọ́n ní mọ̀ ṣe lọ́sítà? Wọ́n ò ṣe anyway lọ́sítà, wọ́n ò ṣe lọ́sítà. Wọ́n advice yín pé it's against woman rights. Woman rights wọ́n pè against woman rights. So irú àwọn law yẹn, àwọn law míì gan àdínì fi àyè kalẹ̀ fún wọn pé kẹ́ decide on your own. Decide on your own ó ní irú circumcision yìí jẹ́. Because tó bá ti endanger ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ṣe ó endanger, wọ́n kọ̀ tí ẹ̀ jù. Kí ló dé? Kí ni ọmọbìnrin ṣe fún yín tẹ́ fi sọ pé ẹ fẹ́ pa sexual urge? Kí ló ṣe? And kí ni yẹn tẹ́ ẹ̀ ń ṣe yẹn kò ṣe, kò work. Wọ́n máa fi ní ẹ dènà rẹ̀, kò work. It's not working. The only thing, just expose them to wound. Because kí ni yẹn ṣé ojú egbò, ojú àpá ó lè dojú ara mọ́ láíláí ni, kò lè jọ. And èyí tẹ́ ń da tẹ́ àwọn fi mí ṣe research níbẹ̀ yẹn, please go do some research yourself. Èyí tá bá ti sọ, àwa ti lọ fún àti bèrè, àti wádìí, àti wá lọ́dọ̀ àwọn scholars oríṣiríṣi àti gbé wá fún yín, ẹ tí wọ́n ní wá lára mọ́. Ìwọ tó bá kù díẹ̀ káàtó, o lè wá fúnra rẹ̀ kó dẹ̀ wá dáadáa, kó search ní the right source. Yes. So àti nínú àlùkùránì, nínú hadith, nígbà fẹ́ fi kún, that's the last one. Nínú hadith kò síbi tí wọ́n ti showcase pé female family ànábì kankan ó ṣe. So ṣé wá dàbí òun ni? Ṣó dàbí òun ni? Inú àwọn 5 pillars of Islam yẹn náà, àwọn tí wọ́n sọ pé èyí tẹ́ bá lè ṣe kẹ́ ẹ ṣe wà ń bẹ̀. Talkless èyí tó tiẹ̀ sí lára pillars. So èmi kọ́ ni mò ń discourage ẹ o. Èmi ò discourage, èmi kọ́ ni mò ń discourage ẹ. Àmọ́ àkàwọn èèyàn kan yé sọ wípé islamically ni. Rárá, ó ti wà before Islam. Ó ti was like a kind of borrowed law. Àwọn tó dẹ̀ compulsory ọ̀nà láti mention níwájú yẹn. Ọ̀nà ti sọ wípé nǹkan tó ń dá o, ẹ má fi kún ẹ̀sìn mọ́, ẹ má minus, ẹ má plus. Nítorí ẹ̀ lẹ fi rí pé wọn ò mention ọ̀rọ̀ circumcision. Both ọkùnrin àti obìnrin wọn ti mention, just like masturbation tá à ń sọ yìí ni. Pé ẹ decide on your own and decide good. Èwo ló pay ẹ, èwo ló pay ẹ, èwo ló máa cause any harm, èwo ló ní cause any harm. So èyí tó pay dáadáa ó ní ti male, ti female kò pay. Ìwọ tó ń wò mí, ẹ bá wa carry ẹ on no to female mutilation.
is causing great pains. Tí mo sọ story yẹn mi ní méje sọ story kí mo tún repeat story tí mo sọ ń jọ yẹn. Ẹni tó bá fẹ́ gbọ́ story ọmọ tí wọ́n ṣe fún ẹ wo the other video. This is on point, using my words to help others. Ẹ má bínú o, bóyá ọ̀run ló ń kúrò on point and bye for now.